ìjókòó tá a wá jókòó yìí ó jẹ́ ìjókòó kan tó pín sí ọ̀nà méjì. yàní ìjókòó yìí fi ojú méjì hàn wá gẹ́gẹ́ bí àfáà wa Dr. Alkali tó ń darí ètò látàárọ̀ gẹ́gẹ́ bí wọ́n ti wí. àjókòó ti níwájú àwọn òní wa. Allah. àwọn àgbàlagbà wa dojúkọ àwọn ọ̀la wọn. La ilaha illallah. Ọlọ́run wá fáwọn àgbàlagbà wa láǹfààní kí wọ́n jókòó fẹ̀yìntì kí wọ́n máa wo pé àwọ̀ bẹ́ẹ̀ ti sọ̀la. Allah. bí jókòó ti ìtumọ̀ tó nínú ni. àwọn bàbá jókòó lẹ̀ wọ́n wá ń wò bí kálukú ti ń dára níwájú àwọn. Allah. gẹ́gẹ́ bí abiyamọ tòótọ́ tí wọ́n jẹ́ inú wọn wá ń dùn nítorí pé kọ̀ságbàlagbà tí wọ́n máa bẹ níbi apá àlàáfíà mi yìí tí wọ́n máa wo wájú yìí tí ò ní máa wo pé Ọlọ́run dákun jẹ́ mi náà nínú yín. Allahu akbar. ẹni ó sì ti ní ó tún máa tọrọ kó tún pọ̀ sí nínú yín bí Ọlọ́run dé nínú yín kó tún pọ̀ sí nínú yín. èyí ń jẹ́ dùnú àwọn àgbàlagbà wa. ẹ̀yin bàbá abẹ́lẹ́ wọn fàánù Ọlọ́run wa fi bẹ́ẹ̀ ẹ̀ ní fọwọ́ yín gbé wá sí o. Àmín. sẹ́rí ọmọ la torí ẹ̀ jókòó. Ayyakumullah. ìṣẹ́jú tí mo sì ní kéré àsìkò ló sì gbà bẹ́ẹ̀ kì í ṣe pé bóyá ń kánjú. Alhamdu inna al-khayra minka wa innani lisunika ya rabba as-samawati shakira. ẹ dákun gbogbo abiyamọ tó wà ní ìjòkólẹ̀ tí gbogbo wa náà ti jọyìn àwọn àgbàlagbà kò sẹ́ni kankan lọ́wọ́ tí ò tí máa bọ́ máa ti rí ni. Allah. ní ọtí yẹn bá ti bẹ̀rẹ̀ sí bímọ ni yóò ti máa bọ́ máa ti àṣepọ̀ máa ti rí ni. ya habadha rihul walad. Ya habadha rihul walad. rihul hazam. rihul hazami fil baladi. ahakada kullu waladin amulamu yalidi misli ahad. afa ọmọ dùn púpọ̀ ọmọ dùn púpọ̀. Ya habadha rihul waladi. àsáwọn tó bí wa àti wọn rọ́jú ni wọ́n fi rí wa tọ́. Allah. bí ẹ bá wo bá ọmọ ti rí èèyàn gbọmọ láyé ọmọ ó sì bàjẹ́. rihul hazami fil baladi. ẹ̀yin tẹ́ ẹ bí wa ẹ dájú wa la fi rí kéwúké bẹ́ẹ̀ bá dájú wa ni àní rí kéwúké. Allah. ẹ̀yin tẹ́ ẹ bí wa ẹ dájú wa la fi rí ìwé kà bẹ́ẹ̀ bá dájú wa àní rí ìwé kà. ẹ̀yin tẹ́ ẹ bí wa ẹ dájú ẹni tó kọ́ṣẹ́ ló fi ríṣẹ́ kọ́ Allah. bẹ́ẹ̀ bá dájú wa àní ríṣẹ́ kọ́. Ya habadha rihul waladi rihul hazami fil baladi. ahakada kullu waladin amulamu yalidi misli ahad. wọ́n ní ìyá kan nílẹ̀ Yorùbá ó bí ọmọ ọwọ́ ajẹ́ nìkan tó lọ ń bò ní iwájú díẹ̀ ìdùnnú ìwọ̀n bọ́ máa sí ìwọ̀n bọ́ máa sí yóò pọ̀ wọn ó kì í sí ọmọ Allah. lẹ́yìn bá sá ọmọ ọmọ òun wá sí bẹ́ẹ̀ ọmọ kú La ilaha illallah. ọmọ tẹnì kọ̀ọ̀kan wò ní kú. Àmín. wọ́n nígbà tó yá wá bí mi tí ọba ti wá bọ́ ọmọ sí yọ̀ wá gbé lẹ́lẹ́gbẹ̀ẹ́ báyìí a ní ntòsí ní lẹ́ẹ̀kan kò tó ń ṣe ní lẹ́ẹ̀kejì má ntòsí ní lẹ́ẹ̀kan kò tó ń ṣe ní lẹ́ẹ̀kejì má. Allah. Allah. ọmọ ní jẹ́ bẹ́ẹ̀. Ya habadha rihul waladi rihul hazami fil baladi. ahakada kullu waladin amulamu yalidi misli ahad. lárúbáwá wa lè léyìí tó ń kọ yìí ó ní yé òórùn ọmọ o òórùn rẹ o ọmọ tí gbogbo ọmọ abẹ láwùjọ títẹ yẹn ó sì yàgbẹ́ sára abiyamọ ó sì dá tiẹ̀ gbé nínú ẹ̀ yóò gbé nínú ẹ̀ kò ní gbé tọmọ ọlọ́mọ tó bá yàgbẹ́ sára ọmọ ọmọ bá yàgbẹ́ ara ìyá rẹ̀ ni wọ́n ké sí wọ́n ní ẹ̀kẹ́sí Fatima kọ́ wá gbọ́ ọmọ rẹ̀ ọmọ Fatima ní ẹ̀kẹ́sí kọ́ wá gbọ́ ọmọ rẹ̀. Allah. àmọ́ téèyàn tó bá ti pé téèyàn ni èèyàn sáré gbé e. Ya habadha rihul waladi èèyàn ní gbọ́ òórùn gbẹ́ máa òórùn ọmọ lèèyàn máa gbọ́. rihul hazami fil baladi. gbogbo àwọn tó ti fún Ọlọ́run dákun mọ́sà bá wa fún wọn. ahakada kullu waladin amulamu. má
jẹ́ kí wọ́n kó àfáà yìí. حياكم الله. torí ẹni yòówù tí ọba ti bí tọ́lọ́wọ́n bá sì bùn lọ́mọ. Na'am. tó sì tọ́lọ̀ wá ní ọmọ ṣe dáadáa sí yín ṣe dáadáa sọ́mọ ọlọ́mọ ẹ gbà pé wòlíì ọlọ́run. Wàlí ọ̀rọ̀ ojú. ọkùnrin ló bá jẹ́ ni wòlíì yìí ni bójóbìn ẹ gbà pé wòlíì yà ni. Allah. ó ṣòro mú mọ́ra. Bẹ́ẹ̀ni. tí obìnrin bá ń wá ọmọ òun àtọkọ rẹ̀ ń ṣe wàhálà kí wọ́n ń wọ́ ọmọ. tọ́wá kùsàtà kọ́kù obìnrin retí pé yóò dúró kò dúró nǹkan oṣù tún wá wáyé àfa bọ́kùnrin ti wù kọ́ máa gbé dùn náà bọ̀ láti ta obìnrin ó sì bàdùn náà oúnjẹ bí yẹn bá délé tọ́ba bá a pé ó tún wá kí ló dé ṣé ò sí mo tún rí i ni kò sí ròdùnú tẹ́lẹ̀ máa gbé bọ̀ bẹ́ẹ̀ bá múra kó dẹ̀ ní ta tẹlifíṣàn jọ náà torí wọ́n sọ pé ṣé tẹlifíṣàn lọ́kàn rọ́lọ́ yín ikú sẹjọ́ yín ẹ̀yin lè bí síta òkùnkù sí kò sí tẹ̀ léṣe kò sí àbá yóò sì sọ̀dùnú di ìbà àfi kí nìyẹn ọjọ́ máa dùn bí ti ń dùn yín. أهكذا كل ولد حمله يلد مثل أحد. أهكذا كل ولد dín bí ilé rẹ̀ bẹ́ẹ̀ kún síbi tí ń ṣe mí síbẹ̀ náà ni máa ṣe gbogbo bímọ ni. حمله يلد مثل أحد. àbí ẹnìkan bímọ ẹnìkan àtún bímọ rí ṣáájú mi ni ó sì wá mọ́ mi lẹ́mìí tó báyìí. أهكذا كل ولد حمله يلد مثل أحد. ẹ dákun wo jama téèyàn bá wo àwọn ọ̀rọ̀ tí yẹn ń sọ yìí yóò yin àwọn tó bí wa. Allahu Akbar. ẹ wá wo bẹ́ẹ̀ tí wọ́n ń ṣẹlẹ̀ sílé ẹnìkọ̀ọ̀kan wa náà lónìí. ń ṣẹlẹ̀ sí wa débi pé kódà Ọlọ́run kó ṣàforíjì fún wa àfi kéèyàn ó kún fún àdúrà. nítorí pé ọ̀pọ̀lọpọ̀ táwọn tó bí wọ fàyè rẹ̀ gbà wá làwa ti fi gbà ọmọ nítorí ìfẹ́ ọmọ àtàdùn ọmọ. Allahu Akbar. irun táwọn tó dé wòye fún àwa ń fọ́ ọmọ lónìí torí pé ọmọ la pè é. bàbá ọmọ àṣàzìkárù lọ́wọ́ wọ́n sì láwọn máa ṣe tán léèwé kò sì sí tó lè jẹ́ àṣìkárù àwọn wọn láwọn máa ṣe tán ẹdùn wá gbé yín lọ ẹdùn wá gbé yín lọ Ọlọ́run ní járíjì ọ̀kadà ẹ máa sọ fún ọ̀kadà tó àwọn fi gbá àwọn ẹ̀sẹ̀ mọ́ ní ilé gbé wọn lọ ní. ẹ̀rí ọmọ inú wọn fáwọn ọ̀rá mọ́tò fi gbé àwọn bá àwọn sì fi ilẹ̀ fún ọmọ káfí mọ́tò gbé. níta àwọn ń gbà kékeré wọ ọmọ tí wọ́n ń wọ̀ lónìí ẹ̀wọ̀n ọmọ tí wọ́n ń bí lóòjọ́ òru aṣọ tó ọmọ ń wọ̀ lóòjọ́ òkú mọ́ wọ́n ní bàbá ọlọ́mọ kan sọ pé ọmọ ọ̀rọ̀ aṣọ ọjọ́ òkú mọ́ wọn aṣọ ọjọ́ òkú mọ́ bọ̀ ọgbọ́dọ̀ rángẹ́nẹ̀ fún rángẹ́nẹ̀ fún ọmọ rángẹ́nẹ̀ fún mẹ́kẹ́ wọ́n lọ ra tiwọn ní special made lọ́sọ tó gbọ́dọ̀ wọ̀ lọ́jọ́ òní. tí èsè yọ kan. tí èsì tó sì ní balẹ̀ yọ̀ kan lélẹ̀ ní ọwọ́ láàárọ̀ èèyàn wà wọ̀ yìí lọ́sàn bàbá dayé lálẹ́ yọ̀ wà wọlé ẹ̀wòrò táwọn fún ọmọ tọ́ba wa rí bẹ́ẹ̀ a'udhu billahi minash shaitani rajim bismillahir rahmanir rahim. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وبه نستعين رب زدني علما. ìní lè nara tán nítorí pé àlùkà ní àsìkò àmọ́ mo fẹ́ fa àwọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ náà Al-Qur'an tọ́lọ́ fi wọ́n jọra wọn Ọlọ́run sọ̀rọ̀ Ànábì Dáúdà ó sọ̀rọ̀ Sùlẹ́mánà yìí ṣe tí ọ̀dà kọ ọmọ mi mọ́ ibi Dáúdà yìí ṣe Sùlẹ́mánà làkọ́ bí rẹ̀ àbí ẹ̀kọ́ àmọ́ yìí fi kéèké yín nítorí àti fi tọrọ àdúrà wájú àwọn àgbàlagbà wa Dáúdà wa Sùlẹ́mánà. wa Dáúdà wa Sùlẹ́mánà idh yahkumani fil harisi idh nafashat fihi ganamul qawmi wa kunna li hukmihi shahidin. Ànábì Dáúdà àti Sùlẹ́mánà Ọlọ́run lè má sọ ọ́nú Al-Qur'an bẹ́ẹ̀ lọ́wọ́ ni wọ́n sọ̀rọ̀ ní Ibrahim àti Ismail àti Isaka nú Al-Qur'an bọ́lá ń bá sọ̀rọ̀ Yakubu yóò sọ̀rọ̀ Yusufu nú Al-Qur'an kìí ṣe tó fi rí bẹ́ẹ̀ tí ń jásí pé kìí ṣe àwọn nìkan kìí ṣe àwọn tí wọ́n ń dákọ̀ nìkan kọ́ làwọn ànábì Ọlọ́run níbí Yusufu àtàwọn ọmọ ìyá rẹ̀ kìí ṣe táwọn ọmọ ìyá kò yókù olóko kìí ṣe ń jásí pé ajẹ́ pé bóyá níwájú àwọn báwa náà bá àbá tiẹ̀ lọ́nà míì táàjà ànábì Ọlọ́run káṣí dúró ká gba àlùbáríkà níwájú àwọn àgbàlagbà wa yìí Ọlọ́run ní wa Dáúdà. wa Dáúdà wa Sùlẹ́mánà. ẹ lákùn bọ́ fi kálukú wa lónìí àfiwáwé ànábì Dáúdà alayhi salatu wa salam ṣùgbọ́n ǹjẹ́ lára mi ǹjẹ́ lára rẹ ǹjẹ́ Sùlẹ́mánà ti jáde mbẹ́. wa Dáúdà wa Sùlẹ́mánà. wa Sùlẹ́mánà. ẹ dákun ǹjẹ́ bá ń ti ń lo ayé lónìí bọ́lọ̀ ń bá ní baba jẹ́ Dáúdà jẹ́ Dáúdà tiẹ̀ ti lè bí Sùlẹ́mánà bó ń ti ń sìn. wa Dáúdà wa Sùlẹ́mánà. àfi bọ́lọ̀ ń bá kí ọ tó kí ọ bí ànábì Dáúdà ọ̀nà wo lòun rìn tọ́lọ̀ wọn fi sọ ọmọ rẹ bí Sùlẹ́mánà. wa Dáúdà wa Sùlẹ́mánà. ìyá tọ́lọ̀ ń
kọ́ fẹ́ Dáúdà ipa wo ló ń kó láti bí ọmọ tí ó dàbí Sùlẹ́mánà. nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá wa ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá àlùbáríkà tí wọ́n bí wa bí bàbá ti mọ́nà tiẹ̀ nípa ìsìn Ọlọ́run àti ìsìn dáadáa fọ́lọ́run bẹ́ẹ̀ làwọn màmá wa náà mọ́nà tiwọn náà. a wà lọ ṣiṣẹ́ àfa yìí báwọn àṣàkàn bẹ táwọn ìwáyà máa dá wọn ní bátìrì yìí múná wa. bátìrì yìí ṣe kí ni. ó múná wa. à ń bí ọmọ ni àmọ́ bátìrì tí ó múná wa. kàṣà. àmọ́ bátìrì tí ó múná wa. Allah. àwọn àgbàlagbà wa kan bẹ wọ́n bí tọ́pọ̀ gbogbo tí wọ́n bí ló múná wa. Allahu Akbar. gbogbo ntàlájẹ àgbà bí ló múná wa. gbogbo tí baba alágége bí ló múná wa. gbogbo tí baba alágbàjẹ bí ló múná wa. ẹ̀ẹ́dì bí wọ́n ti ń jà lífà bọ̀ ni. ẹ̀wọ̀n tá a bá gbàsá láti ẹ̀wọ̀n tí wọ́n bí gbogbo tí wọ́n bí ló múná wa. bó ni tiwa náà ó sì múná wa. Awọ̀tún àwòsí àrípa àlè dá wàhálà sí. Àfà yìí awọ̀tún àwòsí àrípa àlè dá wàhálà sí. Ọlọ́run ní ń pín ó múná wá. Ṣùgbọ́n àwọn àjọ kan ní ń jẹ́ kínní yìí ó múná wá. Àwọn àjọ kan ní ń jẹ́ ó múná wá. Gbogbo bàbá lónìí ẹ lọ dájọ́ bọ́lá wọn sì yọ Sùlẹ̀mánà yóò sì ṣe àwọn ọmọ yín ní Sùlẹ̀mánà. Gbogbo ìyá lónìí ẹ lọ dájọ́ bọ́lá wọn sì ṣe àwọn ọmọ yín ní Sùlẹ̀mánà. Á bá àwọn ìyá kan tẹ́ ti máa mọ̀ pé àwọn máa mọ̀ pé ọ̀nbọ̀dọ̀ ọmọ lálùbáríkà ìyá wọn sí i. a bá wọn bàbá kan wọ́n máa sọ pé ọmọ alájí àjàdí ọ̀gbọ̀dọ̀ ọmọ lálùbáríkà ó ṣe wàhálà fáwọn tó bí ó tún wá sí àfá rẹ̀. tẹ̀lé wọ́n kọ́ra náà ẹlòmíì pẹ̀lú kó ṣe wàhálà fáwọn tó bí wọ́n kọ́ra náà ẹlòmíì pẹ̀lú kó ṣe wàhálà fáfá rẹ̀ wọ́n kọ́ra náà ẹlòmíì ó ṣe wàhálà fún ṣéwù rẹ̀ níjọ́ tí ọba wa múná wa wọ́n máa wá ká àwọn nǹkan wọ̀nyí. iná tó bá lọ wá tàbárí fífi náà ń jọ bọ́ yóò fi gbé iná ni o. káyọ̀ máa ṣe àwọn àbá àwọn ọmọ tààrọ́bà ni tí wọ́n lẹ mọ tààrọ́bà máa gíláàsì mọ́tò wọn. ẹ̀rí ń sọ gbogbo aburú bẹ́ẹ̀ ń sọ aburú bẹ́ẹ̀ wọ́n á sọ pé ó dáa fóun ní dídá àwọn yòókù fẹ́gẹ́ dídá ni. òun ni kìí pẹ́. dídá tí wọ́n padà burú kẹ́yìn ni. kìí pẹ́ o. wàláhì irú yìí lábọ̀ kìí pẹ́ àfi kí wọ́n ráfi wé rẹ̀ kí wọ́n ríbi tí wọ́n àtàṣe náà wọ́n mọ̀ pé abájọ tó fi bẹ́ẹ̀ àsọsí wàhálà fọlọ́hún ni. ogun wa lónìí bí yẹn bá rí ti ń dùn báyìí káàró ìdàkejì ọmọkan wa bá mi olóhùn wa tọrọ ọ̀ràn lọ́wọ́ lẹ́nu géètì wọ́n bá padà sí géètì fún un nígbà tí ó wọlé gbogbo ẹnu rẹ̀ jóná gbogbo ọwọ́ jóná mi ò mọ bí irú bọ́lọ̀hún ṣe hàn láàkà ẹlòmíì bíi kíní mọ́mọ́ yìí débi pé gbogbo ara rẹ̀ sì jóná. èdè jìjì sẹ́. àbá ẹ̀mí mi kọ́ fẹ́ lé pọ̀tẹ́ ẹ̀mí mi kan rò pé bọ́ bá lé kí lọ́mọ tọ́lọ́hún fẹ́ ṣe mo wá fún un ní owó mo fún lónìí bàbá èyí yàtọ̀ ẹ máa rí sí wàhálà bisimilahi rahman rahim watilika hujjatuna atayina ibrahim ala qaumi bàbá ó ké watilika hujjatuna délẹ̀. olójú àfàtọ́ ha. n ké omi sì ń bọ́ lójú mi. subhanallah. àwa náà kéwù nǹkan tí ń sọ àwa náà kéwù mo wò dàpọ̀ ọ̀rọ̀ kìíní nù. ọ̀rọ̀ ó ní mo pè é ó ké watilika hujjatuna délẹ̀ o. ẹwọ lọ́hùn tọ́ba rí bẹ́ẹ̀ ìjókòó tá a jókòó wájú ẹ̀yin àgbàlagbà ìjókòó tá a máa jókòó wájú ni pé a mọ̀ pé akéwù amẹ́yìn làlùbáríkà wa. wọ́n láti kó yín tòní ọmọ tẹ́ gbókọ rẹ̀ jáde lónìí ọlọ́run dákun sí lọ́mọ alálùbáríkà. gbogbo àwọn tí wọ́n máa ń náwó fún síwájú ẹ̀yin àgbàlagbà náà wọ́n ń fi ra àlùbáríkà yín ni o ọlọ́run bá bọ̀ alálùbáríkà yín o. subahana rabbika. rabbil izzati. abọ́lọ́mọ azikiri ọmọ pọ̀ sí. amina. inna hadhihi tadhkira wá sí ilé ìta gbọ́ yìí